ẹni tó já sí pé òun máa ń fowó fìnánsì wọn ni pé tọ̀ ibo ni jihad ibo la tun fẹ nawo si bayi ya fọlọ gbogbo wọn ọlọrun ko cha nabi muhammad sallallahu alaihi wasallam ọlọrun ba ṣaliku kẹfa nabi amin gbogbo àwọn àfa tí wọn kọ wa tí wọn ti lọ tí wọn jẹ dúdú àtàwọn tí wọn jẹ fufu tí wọn ti kọ wa tí wọn ti lọ ọlọrun ba wa ṣaliku kẹfa Amina baba ti won biwa ale sadua kama sadua fun won nigba mi e ma wa lona isina mi o ni mo Allah Allah o tun ma lo agidi ori ona lo wa o wo si lori ona baba yi ni won je ka mo igan ti alquran je Allah pe to ko si gbogbo ibada to le fe se laye islam abe nkan kan islam duro si e ri pe opo islam marun ibi ti mi gba ti o fi ye wa niyan o ni buniyal islam ala khamsi islam o dede duro nkan marun lo di mu ti nkan marun ni ba ti se bayi o je islam manu I to wa je akoko ninu opo islam na shahadatu an la ilaha illallah akoko ni to ba fi le jabo lowo e gbogbo yi to tele olohun ni gba wa na muhammadan rasulullah akoko na ni pe ko mo pe olohun lo olohun shahadatu e kan lo pe mi laaro yi ninu awon odo yi na ni ibe to je o ni afa ki lo fa do gbogbo oro te ba so orogun ma yo nbe na ni Allah wallahi yo ma yo nbe ta bi jade ko la yi tori pe ninu to lohun o fe ti o ti e fe pali ta ma se ohun na ni ka ma se bo so lohun ohun na si la se ju wallahi ohun ta n se ju loni ohun na ni ka ma wo orogun fo lohun ko wa si ba se le soro lo ka soro pada oro wo de be na ni nítorí pé àwa ò fẹ́ kéèyàn kan nù láyé kéèyàn kan nù lálùkìyà mà nù wa à ń fẹ́ kí gbogbo wa kájọ wà lùjẹ́nà ni ọlọ́run ó sì ṣe gbogbo ọlọ́run àlùjẹ́nà ṣáádátì òun náà ni pé kéèyàn mọ̀ pé ọlọ́run lọ́lọ́run lẹ́yìn ọlọ́run kò sí nǹkan bíi àfọlọ́run wàhánà muhammadan rasulullah panẹbi ojiṣẹ ọlọrun ni ẹ. wọ́n kọ́ mi sọ́láàtì. wọ́láhì tó o bá ní tàkọ́kọ́ tó o bá gbọ́ lọ́hún mọ́ òun wí ọṣẹ ọṣẹ àwúre òun gbẹ́ bọ́ ó gbé kan sí abẹ́ ìrọ̀rí abó lọ ti bọ́bì kan ó wá ń kírun wọ́n kọ́ mi sọ́láàtì. wọ́láhì gbogbo òun tó ń kí ọlọ́run nígbà o ó kàn jẹ́ ń dààmú ara ẹ̀ ni wọ́n tó fẹ́ràn kó máa ṣoògùn kó máa lọ ṣáájú òṣì káàkiri ó kọ jẹun wíṣà síkú ẹ̀dá nù ni inú tó ń kí ọlọ́run nígbà. wọ́n kọ́ mi sọ̀lẹ́. inú suratu tauba lọ́wọ́ the set the sweet suratu tauba 17:18 lọ́wọ́ ọlọ́run ni máa ń ká ní lílimù ṣìrì kí náà ibẹ̀ gbogbo ohun tí mo ń sọ ibẹ̀ kọ́ là ń lọ́wọ́ ọlọ́run ni máa ń ká ní lílimù ṣìrì kí náà ayé amúrú masajid allah suratu tauba tọ maa abdullahi mina ṣetan ni rati bisimilahi rahmani rahim. alukurani ma lọ direct ni o kò sábò sínú alukurani ma lọ direct ni àìjẹun gbogbo wa ní fìyà jẹ wa sínú kí làá fàákan fẹ́ dàrú mọ́ ẹ lójú ọlọ́run ní wọ́n tó ń ṣáájú o gbọ́dọ̀ wọ́n nu mọ́ṣáláṣí o
gbogbo won to ma saajo olohun ni mo sarasi o godo wo be o o ko alao a gbe laye entendi ni fun e lati wo do mo sarasi eh ma kana al mushriki oya e je ka bere e ma ja so wa jomo e je ka bere latori imamu ati ladani so e kan wo do mo sarasi ma kana al mushriki imamu melo lo le gbura pelu koko e nile yi igbe to ba ni koko olohun baye to je ma kana al mushrikin imamu le bura se ladani ni wa bura e gbo olohun to bi dada allahu akbar eh ma kana Olorun ni ko to si e ko woni mo salasi eh shahidina la fusim bil kufri Olorun leni tin jeri ara e won na mo gbogbo wa ta joko ya mo kokon ara wa Olorun ni won na ti won na mo fun re pe ele boni e o ti do to won Olorun Olorun lo gboro woni mo salasi o ulaika habitat amaluhum Olorun ni ulaika habitat amaluhum Olorun ni gbogbo ise to ba se aji to lo saka to yo sara to se to ba ti ku si bi ebo ani gba lowo e wa fi narihim wa fi narihum khalidun Olorun ni to ba tu wa ku ibi to lo keyin si inu na ni ko si bi kan to lo junu na lo oya inama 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 wọnú mọṣálá sí àwọn ọlọ́run ẹ̀ mẹ́rin àmàlà bí lẹ́yìn ẹ já sọ pé ọmọ ọwọ́ àkìbà ọmọ àkìbà ọmọ ìnáwó ya múlù mọ̀sájídá mọ́nà tẹ̀sílẹ̀ mi yà kò wọ́ mẹ́rin àmàlà má tún kà pé mẹ́rin àmàlà mani amana billahi tafsiri agbodo gbe lo golf ka gbe lo si OATB ki won play o mani amana billahi Olorun leni to to ko wonu masala si ohun Olorun ohun leni ti o ni koko ti o ni nkankan afun won Olorun ni kan mani amana billahi gbo wa da joko Olorun ni kan leni iwo na bi re Olorun ni kan lo ni mani amana billahi eh ni muslimi mi bayi o ti jase je ti ojo ma wo hon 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 mani amana billahi oju muslimi ma tutu ni wona oju temi allah akbar allahu akbar so jojo oju ologun o jase je wona ase je ni o si gbere titi oju si sunu opolo allah mani amana billahi mani amana sindamu ikọkọ gbogbo re o si to nsi ka kiri o pi olohun ni allah o wa si gbere didi ti o wa ju ra bafa pe afa e mose e ba gbara o to ni allahu akbar afa ni o mose ba ore to nkan lana a ke to bi lagi na bi sifu lamu lo bi sifu mi lati joyi na ba gbe ake to mi lagi ta ma fi si gbere si lori wo gbogbo ori e to se na si dan lori re hun eh mani amana billahi olohun leni to to ko wonu mo sala si won olohun ohun leni ti o ni kankan afu won olohun ni kan soso wali yawmi akhir to si gbojo keyin gbo eh wa qama sala leyin gba na to ba ti lo olohun to gbojo keyin gbo agbe laye ngba na ko ma wo ta zaka leyin gba na agbe laye ko ma yo saka wala mi ya khosha illa allah wala taslim aya ni ba ntu ka dada pe wala m ya khosha illa allah wa to nberu o nberu o nberu ologun ologun o je gankan ba wallahi ogun o je gankan ba o wa nberu pe won pa to ba gbe yan kan ni pa yan lo to da wo ti ku ti gbe fa Allah odun yi lo pe 16 ans ti mo tin soro Olorun anima na na 16 years wala mi khasha illa Allah ama wo ke
avant ma wadiye lo bigogu o mo gbe yan ma nwa ni omo odun mejo mewa to ti ma nsoro o Allah yan ma be ati kekere ni odun yi lo pe 16 ans ogun si mu wa igan kon si se wa ngba to jiun ti ma fa togun ma fi mu awon ti won soro olohun ti won pera won lafa ni bi on ma so pe ko sogun awon na tun ma se ni koro Allah gbogbo en to ma so pe ko da ti ko si sumo wallahi ka kon se wala mi ya sha ila Allah ana ni wala mi ya sha ila Allah e gbodo beru enikan e gbodo beru enikan afa olohun ba nikan so wala mi ya sha ila Allah Baba ti won bi wa la nsadura fun la fi ya kakiri Olorun ba foriji won Olorun Amin ya Allah Baba ti won ko wa I to je dudu nu won I to je fufun nu won Olorun ba foriji won Olorun Amin awon afa ti won tun won ko wa lowo ta ngbe ko lodo won Olorun ba wa pelu won Olorun Olorun ba so won lesun Olorun Amin ya Allah Amin awa toro fun baba wa khalifa ti won wa lẹyin baba wa olohun ba wa se dada fun wa amin olohun ba wa fun wa lowo amin fun wa lẹmi gigun amin fun wa lalaafia amin la ilaha illallah amin gbogbo ojo shamsuddin pata anu olohun ike olohun olohun jo ma beni kankan wa amin awa toro fun jo lalmedel islam anu olohun ike olohun olohun jo ma ba wa na amin mo wa toro fun gbogbo awa odo tori awa odo odo lo create kini wallahi mo ba yin dupe olohun wallahi ti e ba ma esan tin bend kini yi ni e ma so fo olohun ni gbogbo ata ba n kinu bi olohun nkan ta gbe le yi ja se fi ku olohun tori pe kini e n gbe ododo sita eyin o le so amo e n kun ododo lowo pe ko bata ida sinje tata se lana awon eyan ti gboton idaji na gbo o ah nkan se e gbo olohun to bi dada awon yo ti gbo to idaji idaji ni won gbo nbe to ba ya ilu iye yen kan oni saajo mo Allah afo o lo sise eh lo sise sana bi o sise ah o fe sanfa aso nla fe wewo o fe lo moto nla o si fe sise o jale o paro ya kun lo afa ma sise ni e so fun won to ba nsafa to lo se jafa o je mama bo je kankan o tun ni se owo o ni fi lokan ju wa o wo so to wu e o wo bata to wu e o wo fila to wu e o lo moto to wu e o ni se o wa so re de tin jewe kakiri nugo o fi nta won yen je o di eni ti nle alamu kakiri inu gbo nitori ohun to fe je olohun ma gbada so wa didakuda olohun ba amin ya allah eh sami dada amin gbogbo awon odo na anu olohun ike olohun olohun o ba mi pe sodo eni amin wahala idamu fitina olohun ni jo to si amin ala la ilaha illallah amin gbogbo awon agbalagba ti n ben kale lokunrin lobinrin te n ben kale te n teti tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ọba lẹ́nu wa kọ́lọ́run dẹ́kun anú ọlọ́run ìbùkún ọlọ́run ọlọ́run jù máa bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan ọ̀rọ̀ wa tò ní gangan òun náà ni tá a bá wo nínú kan ti ń dá mùsíbà lẹ̀ nínú ìlú wa a rí i pé ọ̀rọ̀ à ń fẹ́yàwó à ń fẹ́kọ wàhálà ti pọ̀ jù lórí ẹ̀ mùsíbà ti pọ̀ jù lórí ẹ̀ púpọ̀ ohun tó sì fa ni pé òfin tó de ọkọ tó de ìyàwó papá àmọ́ wàláhì àsìkò ọ̀rọ̀ mọ́ kéèyàn tó sógi kéèyàn tó fẹ́yàwó ìyẹn máa ń mọ pé kí ni ojúṣe ọkọ kó tó fẹ́yàwó ìyàwó bí gbogbo àlà ń kánjú ní afẹ́fẹ́yàwó afẹ́fẹ́yàwó ìyàwó ìṣe ohun tó ń bẹ sípa afẹ́fẹ́ ẹni pọ́ mọ̀dí sẹ́tàn ní sọmọ sẹ́sàn ó fẹ́ lọ́kọ̀ ó fẹ́ lọ́kọ̀ ọkọ̀ yìí ṣe ohun tá à ń bẹ sípa afẹ́fẹ́ ìyẹn máa ń wádìí ni pé kéèyàn tó lọ́kọ̀ téèyàn bá lọ́kọ̀ tán kí lọ́lọ́run sọ kí lànà bí sọ.
wala wan sele lori wa loni e ri ki won so gini si gbo ayo gbo la se o pe ju odun kan e gbo pe igi se gini igi daru Allah e gbo nisi pe won lo toro eyan kan ah to ba tun di odun to mo elomi o ju wa toro e ah e ma bere pe se bi lapaja na wa to lodun to wa lo elomi tun ti wa awon kan tin fa I lagbo ye oro Olorun oba oni ko wa la ba wa abi ka so pe agbo an gbo oro Olorun oba a tele ki wa ro Olorun so na alquran wa min ayati an khalaqalakum min anfusikum azwaja litaskunu ilayha aba yakum Allah wallahi to ba ye pe aya meji la fe tu la fe fi lo ma ja kan ju wa min ayati ma die die ani to ke won mini ayati na la tu la idide wa mini ayati e won ta fe so kan ti gbo awaye ni ki se pe ka ko je ma fo logun a tun bo wa lola wa mini ayati alo ni ninu ami awo Olorun oba ohun leleyi o wa mini ayati e gbo ami Olorun oba po Olorun ni ninu ami wa ohun leleyi wa mini ayati lami gegan wa min ayatihi anni khalaqalakum min anfusikum azwajan Olorun ni yawo to fe atare lati sede ko to waye ko to waye ko hun na to waye yawo to fe ati sede latare sami ni abi kin sami agbara na bi ki sagbara e ba nwi olorun tobi an khalaqalakum min anfusikum azwaja yo ma wa da lakaye elomi ru pe ah nbo olorun so pe atara mi olohun ti da yawo mi kilo ni ti yawo mi won ni mi lara tin da mi lam o lala ye o yawo le elomi ife dun ni o n sori re ko to faya wo si faya o ori buruku si bere Allah afa ma tun aya ni an khalaqalakum min anfusikum azwaja annabi muhammad sallallahu alaihi wasallam o ti so qualities ki le be qualities qualité ikan ta fe wo ka to fe yawo an khalaqalakum min anfusikum azwaja iwun ti ko ba wa laja se ni pe yi ta na bi gbe seyin la wa lo gbe si waju owo la won an khalaqalakum min anfusikum azwaja obi ni ti o ba ti lowo e fe fe se ko fo bi ni to lowo ni ko sori re elomi ti o fi sori edo ni obinrin olowo lo fe ni o fi sori edo ni ko si mo eh an khalaqalakum min anfusikum azwaja ehun ta lohun ni ka kokowo lesin o wesin ngbo be